sọ̀rọ̀ ọba àlù kan ló pèdè wípé bàbá rí ẹni tó lè mu omi gbóná tó hó tá a bá rí ẹni tó lè múlẹ̀ kan náà tí ó díjú mú á dà á lọ́lá. níbi owó bá ti wà kò sí ohun tó máa nábì ádámù ò lè ṣe kábíyèsí. níbi tí òkèlè ọba ti pọ́n lórí kò sí ilẹ̀ tí ọmọ ànábì ádámù ò lè dà. ẹ wo òfin tó le tó bẹ́ẹ̀ akí gbogbo àwọn àlejò wa tó wọlé skimẹ̀ mú ń bọ̀ tẹ̀gbẹ́ntàbúrò lèmi àti abdulhakeem. Zarobiyati anni kibaru ashirati. gbogbo àfáà tí ń bẹ lọ́yọ̀ọ́ mo kí yín o. Fala zala ganibana la iyaliha muha. bí bá ti tu máìkì ilẹ̀ tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ikú bàbá yèyé mo tún ní wàásù lábúlé Ẹ̀gbá lọ́sàn-án yìí. ó ní ta ni ó mú mi gbóná ẹgbẹ́ omi gbóná kaná kọ́ máa hó ẹni ọba wa lè díjú múlẹ̀ kan náà á dà á lọ́lá. kábíyèsí gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan àwọn obìnrin máa jáde ṣèbẹ́ fún mi lówó wọ́n pẹ́ á fún ọ yóò bá gbé omi gbóná tẹ́lómi bá mú báyìí ahọ́n rẹ̀ ó bò ó. expectation interest ìmọ̀ ẹ jẹ́ kó ọmọ ẹ̀dá ànábì ádámọ̀ mi ò gbàgbé wípé èèyàn gbọ́dọ̀ dalẹ̀ bí wọ́n ti bí. Hayyakumullah. Biladaka qaddimuha. Biladaka qaddimuha ala kulli balidatin. Jàmá mùsùlùmí gbogbo nǹkan lọ́yọ́ lè gbà ará òyò ò ní gbà kẹ́ rọ́bà fín. Biladaka qaddimuha ala kulli balidatin. Ọ̀yọ́ kódà ẹ bá máa gbé hospital dọ́yọ̀ ẹ bá máa gbé ilé epo dọ́yọ̀ ẹ bá máa gbé ilé ẹ sá máa rí ọba fín. Biladaka qaddimuha ala kulli balidatin. owó àdúrà ni owó ọba àdúrà ti sáfù. àfọ̀tẹ́rọ̀ mi ní ajìnlẹ̀ sọm. kábíyèsí kálukú bá ń pẹ́ èmi ò mú mi yìí èmi ò mú mi yìí ẹlòmíì ń bu omi ń sẹ́nu ọ̀nà fún wọn rẹ́. kọ́kùnmọ́. ìtàn Yorùbá ni ìjàpá ló wá dìde ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ òun ló wá dìde ó ní omi tí gbogbo èèyàn mu tí wọ́n ń kú yìí tí wọn ò rówó gbà èmi máa mú. ọba bọ́ síbẹ̀ ọba gbé omi òun wọ́n ń pè ẹ́ sáàfù ẹ̀ lómi omi tí ó ìtàn náà jẹ́ àmọ̀ wípé ìjàpá wá gbé omi òun ó wá ní kábíyèsí omi ní hó yó wọ́n ní kí n mú ṣé kí n mú wọ́n ní mú ọ̀tún omi ní hó yó wọ́n ní kí n mú ṣé kí n mú wọ́n ní mú bàbá ìmáàmù omi yìí ní hó yó ó lè jó yàn lọ́wọ́ o ó lè jó yàn lọ́fun o. ala kulli balidatin. jàmá mùsùlùmí bọ́ba ti kú lọ́dọ̀ ọba ó gbé omi dọ́dọ̀ ìjòyè ó gbé omi dọ́dọ̀ àwọn olórí ìwọ̀n ń gbé káàkiri ìwọ̀n ń fomi hàn gbogbo èèyàn lọ́kọ̀ọ̀kan omi yìí rè o omi yìí rè o nígbà tó mi tutù ọba bọ́ sáàrin aago ó ní mo ti fẹ́ mú o àbí wì. biladaka qaddimuha ala kulli balidatin. bàbá kábíyèsí ó mu omi náà bí ò mú. mú. ṣùgbọ́n kí ló lò ó lo ọgbọ́n. wa min ajliha afṭara min ajliha asum. bàbá mi Aláàfin tó bá gbóná ẹ fi ejó lẹ́lẹ̀ ọgbọ́n ó ju agbára lọ. Allah. ọgbọ́n ó ju agbára lọ. An'amallahu alaykum. ọgbọ́n ní kọ̀yàn ọgbọ́n ní làyàn ọlọ́gbọ́n ni ó sì jayé pẹ́ torí ọlọ́gbọ́n ni ó di orí ẹja mú. bí ó ti máa lónìí nínú kábíyèsí o.